Nígbà mo yọ̀ sí Ọlọ́run, abiyamo orun, Olúwa. Nígbà mo ṣọ̀bù sí Ọlára o, abiyamo orun, bàbá mi, olùtọ́jú mi, ìwọ ló jẹ́ n gbáyé. Nígbà mo ra kòrò délé ọ̀tá, bàbá ṣọ́ mi. Ìjọ ìdá. Nígbà mo dábẹ́nu, ọmọdé ò mọ kankan, bàbá ṣọ́ mi. Bàbá ló ṣọ́ mi o, títí mo fi dàgbà o, bàbá ṣọ́ mi. Àníṣe ni mo ṣe ń dúpẹ́, bàbá ò ṣe o, ni mo ṣe ń jósẹ́, bàbá ò ṣe o, fúnra rẹ̀ láyé mi, bàbá ò ṣe o, fúnra rẹ̀ nílé mi, bàbá ò ṣe o, fúnra rẹ̀ níṣẹ́ mi, bàbá ò ṣe o, fúnra rẹ̀ lẹ́bí mi, bàbá ò ṣe o. Pariwo kí ni màá fi yìn? Ọlọ́run mi o, Ọlọ́run mi o, kí ni màá fi dúpẹ́? Ìwọ ló dá mi sí o, ìwọ ló dá mi sí, ọpẹ́ mi kò tó. Òní lọ́jọ́ pé mi máa jó, ọlọ́pẹ́ mọ́ jó. Olúwa tó yìí máa jó, torí pé òní lọ́jọ́ ayọ̀ rẹ̀, ọlọ́pẹ́ máa jó. Ìbá ṣe pé ìbò èmi nìwọ ni, ìbá jó sápá ọ̀tún, ṣé báyìí? Ìbá náà jó sápá òsì, ìbá fi gbogbo ara mi jó, máa jó máa yé Elédùmarè tó dá mi sí. Ọlọ́pẹ́ máa ń jó, Olúwa tó yìnbọn jó, torí pé onílọ́jọ́ ayọ̀ rẹ̀, ọlọ́pẹ́ máa jó. Jo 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 jo, jo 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 jo, jo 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 jo, ọlọ́pẹ́ òní máa jó. Ṣé ìwọ lè jó? Ta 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 ta. Ṣé ìwọ lè jó? Ṣé ìwọ lè jó? Ọlọ́pẹ́ òní máa jó. Ayé ọpẹ́ yọ, ìbílẹ̀ ayé tilẹ̀ lé kókó. Olúwa fàyọ̀ pẹ́lẹ́ fèmí àti ayé ọpẹ́ yọ, pẹ̀lú ohun gbogbo tá a ti là kọjá. Ó padà já síre, ó padà já síre. Ó ṣé bàbá, ó padà já sáyọ̀. Ó ṣé Olúwa, àánú ló mú wa lọ́wọ́ dání. Káwa lè ṣe rere. Èmi àti ẹ bá ṣe rere lọ́sẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ire gbogbo máa ṣọ̀gọ́gọ́ èmi àti lórúkọ Jésù. Àmín.